If you know you love the celebrant, if you know you are here because of Adia Zubair, Ejede Kadidi. See, if I'm on the story, Adia Zubair, as you want me by Ejede Kadidi. Gbogbo wa la ma ko happy birthday to you fun won tori tori won la se wa bi ba le ni so o se pataki ka ko fun won awon se taye si aye gba e na tin ko happy birthday to you ta ba ko ati gba foul ye. So ladies and gentlemen, we will do it together. We will sing the traditional birthday song for Ajia Tayenolu Zubair at 81 after the count of 3. 1, 2, 3. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Grandma. Happy birthday to you. We wish you many happy returns of the day, long life and prosperity. Hip hip hip! Hooray! Hip hip hip! Hooray! Hip hip hip! Hooray! Now it's time to hear from the celebrant. Christian and Muslim, we say back home.
olùgbé bí àbúrò mi tó jáde lẹ́ẹ̀kan tó sọ̀rọ̀ òun náà mọ̀ nípa ìtàn mi gbèsè tó mọ̀ wọ́n sọ fún mi nítorí délé ńgbà náà àwọn lọrin tí wọ́n jagun lọ sí inú sẹ́gun mi wọ́n gbà mí wọ́n fẹ́ mi bàbá ọkọ mi olóko ọba mọ́gàjí ààrẹ ti jẹ ẹ̀sán ọlọ́run wọ́n ṣàìgbẹ́ wọn wọ́n ṣàìgbẹ́ wọn wọ́n ṣàìyáwó ìwà pàṣẹ àgbẹ̀ ó jagun ó sì sẹ́gun mi ó gbà mí tọwọ́tẹsẹ̀ ni mo fi dùn mí gbogbo mi kálukú tọ́mọ bá ń lọ yóò dùn mọ́ mi tọ́mọ ọlọ́run ló kàkọ́lẹ̀ ìwọlé ìwọlé onílé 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 mi gbogbo àwọn ohun tí mo sì bí olùgbà lọ́wọ́ wọn látòrí àṣànà àwáwù ẹ̀ẹ́dẹ̀mọ́mọ́dún kàbírù yánírù ajára mọ́lẹ́àmọ̀ káyìndé táyé gbogbo wọn olùgbà lọ́wọ́ ìbáríkà ó ti bá mi kalẹ́ nílé bàbá wọn yóò tún bá wọn kalẹ́ náà bẹ́ẹ̀.